nínú òru ìbànújẹ́ làwọn ẹgbẹ́ èrò rìn. Wọ́n ń kọrin retí àtayọ̀, wọ́n ń lọ sílẹ̀ ìlérí. Níwájú wa nínú òkùnkùn ní ìmọ́lẹ̀ dídán tàn. Àwọn ọmọ ìgbàlà ń yọ̀, wọ́n ń rìn lọ ní àìfòyà. Ọ̀kan ní ìmọ́lẹ̀ ọ̀run tí ń tàn sára èèyàn rẹ̀, tí ń lé gbogbo ẹ̀rù jìnnà, tí ń tàn yí ọ̀nà wa ká. Ọ̀kan ní òpin àjò wa, ọ̀kan ní ìgbàgbọ́ wa, ọ̀kan lẹni tá gbẹ́kẹ̀lé, ọ̀kan ní ìrètí wa. Ọ̀kan lórí tẹgbẹ̀rún kan bí láti ọkàn kan wá. Ọ̀kan níjà, ọ̀kan léwu, ọ̀kan ní ìrìn ọ̀run. Ọ̀kan ní inú dídùn wa lébùté àìnípẹ̀kun, níbi tí Baba wa ọ̀run yóò máa jọba títí láé. Jẹ́ ká máa ṣọ́ arákùnrin táwọn tí a gbé lébù. Ẹ jẹ́ ká rú ká sì jìyà títà ó fi rí ìsinmi. Àjíǹde ńlá fẹ́rẹ̀ dènà, bójì fẹ́rẹ̀ ṣí sílẹ̀. Gbogbo